ìṣubú ẹgbẹ́ òṣèlú APC kù sí dẹ̀dẹ̀, ohun tó bá ti PDP jẹ́ náà ni yóò bá tiwọn jẹ́, Shehu sọ àsọtẹ́lẹ̀. Ajàfọ́tọ́mọnìyàn kan Madi Shehu ti sọ pé ó ṣeéṣe kí ẹgbẹ́ tó ń ṣe ìjọba lọ lórílẹ̀‐èdè yìí, ìyẹn ẹgbẹ́ òṣèlú All Progressives Congress náà rí pìtìpìtì ayé tó bá ẹgbẹ́ òṣèlú People's Democratic Party láìpẹ́. Shehu sọ̀rọ̀ yìí lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ 28 oṣù kẹwàá ọdún yìí lórí ìtàkùn ayélujára Twitter rẹ̀. Shehu ṣàfiwé bí kádàrá ẹgbẹ́ PDP ṣe ya yánnayànna ní kété tí agbára ìṣèjọba kúrò lọ́wọ́ wọn lẹ́yìn ọdún 16 tí wọ́n ti ń darí orílẹ̀-èdè ibi èyí tó yanilẹ́nu púpọ̀. Ó sọ síwájú pé onírúurú ìwà bíi àìká nǹkan kún tí ẹgbẹ́ PDP hù nígbà náà tí agbára fi bọ́ lọ́wọ́ wọn náà ni ẹgbẹ́ APC ti gùn lé báyìí. Làálàá tó bá sì lóòkè ó di dandan kó padà sílẹ̀. Shehu fi kún ọ̀rọ̀ rẹ̀ pé òun sì lè rántí ìgbà tí alága ẹgbẹ́ òṣèlú PDP ní àwọn yóò ṣe ìjọba orílẹ̀-èdè yìí fún ọjọ́ pípẹ́, àmọ́ ṣe ni àìrójúráyè bá ẹgbẹ́ wọn fínra báyìí, èyí tó túmọ̀ sí pé Ọlọ́run ti fi àjùlọ hàn wọ́n. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ẹgbẹ́ òṣèlú APC ti bà orílẹ̀-èdè yìí jẹ́ kọjá àfẹnusọ, ìṣubú wọn sì tún súnmọ́ etílé.